Ogundele majoni, Ogundele majoni iso. Ogundele majoni, Ogundele majoni iso. Mo bẹ̀bẹ̀. Ogundele majoni, Ogundele majoni iso. Ayaterele lahun wo pe majoni iso. Otaju lady kan bose majoni iso. Mataju lady kan bose majoni iso. Musare mo gbọ̀nà bó tó ń lọ o. Bàbá tọmọ méjì yóò ṣe. Ọmọ gbọ́ làwọn máa wò lẹ̀ yóò ṣe Pétérù. Ọmọ màmá àdúrà tèmi. Akínlẹ́ni ni mo sọ. Òyì pé ká mú kíkan. Ẹ wò ó. Akínmọ́kí ẹnira kí kọ́ bá mi káàkiri wọ́n máa pè é lọ́jọ́kọ́jọ́. Ìlàjẹsẹ̀lẹ̀ odò sanilé òkìtì pupa sanilé bàbá. Ẹni agbẹ́tẹ̀gbẹ̀rọ kásáwárà ẹ̀dẹ̀lẹ̀ tó jẹ́ gbígbẹ́lẹ́ ló ń gbẹ́lẹ́ sọ lọ́hùn bàbá oṣù. Mama mi jari ooo. Táyé sọ pé kò lè jẹ èèyàn láyé ń bí. Ẹni dé Maryland l'Amẹ́ríkà náà máa mọ tó fi yá Jésù bàbá ní bàbá jẹ lọ́jọ́kọ́jọ́. Ọmọ gbọ́ láwọn kú kalẹ̀ ní. Wọ́n á ní kó ṣe bí wàá sí ìhù alábàmbí. Iṣẹ́ lakọjẹ́ ṣe kó tó máa yọgi. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu àwọn ọ̀gá sí lẹ́mi gọ́dẹ̀ máa wí. Ọmọ akíákiri, ọmọ màmá tó ní ìkárí. Nílàjẹ lẹ́sẹ̀ odò, ẹni ra gàrí tán, àtúnrẹ̀jà dídí. Ló fi tán ẹ jáde online. Pàlàmù bẹ́ẹ̀. Ìyọ́yọ́ ń bẹ, ìgangan ń bẹ, ṣáwá ògbẹ́yìn. Tọ́jú bàbá tó ní mú wádà. Ẹkùn palẹ̀ mọ́ ọ̀la nífẹ̀ẹ́ jìnnà. Ọlọ́run ló fi gbé ẹ̀ga. Àìdé ló ní tiẹ̀. Adekunle ló ní tiẹ̀. Ọmọ gbọ́dọ̀ ọmọ òkè ẹ̀ ká sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí eku. Sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí eku. Eku ló máa jẹ ní atúfàtẹ́gùn sí fẹ́rẹ́fẹ́ torí pàníyàn lè sùn kó dẹ́ ọrùn ni. Ó sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí eku. Gbogbo ẹni tó bá bẹ̀ l'Amẹ́ríkà bàbá ń jayé ká máa ṣe bí eku ni. Èkúté jẹ́ ní fẹ́ ni, àgùntàn jẹ́ ní sẹ́ni. Èkúté tó bá jọ nílé ẹ̀ tó bá fẹ́ asùn adẹ́nu ọmọ adẹ́ ọrùn. Ó dàbí òwe títáyé pa lẹ́ẹ̀kan ni. Afárá ni ó gbọ́dọ̀ já láéláé. Afárá la ò gbọ́dọ̀ jẹ́ l'Amẹ́ríkà. Afárá la ò gbọ́dọ̀ jẹ́ l'Amẹ́ríkà. Má ṣe sáré jù. Afárá kúnlẹ̀ lọ́gọ́ sí mi torí ọjọ́ orí ń lọ.
òótọ́ lásìkò dẹ̀wà o ṣùgbọ́n afárá ni o gbọ́dọ̀ yá bó pẹ́ títí ilé máa tó lọ. máa gbọ́wọ́ lẹ́nu mi aláṣẹ mọ́tì bàbá tàkó ní adé o bàbá tàbí sáadé o alálà omi máa wọlé tọ́jú bàbá mu wọ́n dà ẹkù palẹ̀ mọ́ wọ̀lá kúnlékúnlé nílùú fẹ́ jìnnà eré pàǹkọ́nà ló ń gbọ́ mọ́ lọ. ó dàbò orin solú ayé kọ́kọ́ ní sórí. àrùn ìbéèyàn bá yálẹ̀ dá ohun búburú a máa yọrù wọn ṣe ni. odùn láyé kọrin yẹn ó ní. béèyàn bá yálẹ̀ ẹ̀dá ohun búburú a máa ṣerú wọn ni. àtẹrù táládé ọ̀gbìn tó gbé téńté náà yí padà báyìí. béèyàn bá yálẹ̀ ẹ̀dá ohun búburú a máa yọrù wọn ṣe ni. mo ti sọ tẹ́lẹ̀ Adékúnlé olórin ò bá bá ní bàbá jẹ́ lọ́jọ́kọjọ́. Akíọ̀. béèyàn bá yálẹ̀ ẹ̀dá ohun búburú a máa ṣera wọn ní. ìgbà àwọn àgbà nínú fàájì nínú eléré ńlá ojú láyé mọ̀ fi ó tún sún síwájú táyé mọ̀mọ̀ kó kúkú máa gbọ́ òkò sọ́jọ́ rí mẹ́ tó wípé òtò tó bá tọ̀ lọ́nà ni ó dé léré rá ọ̀nà gòkè ń sọ̀tẹ̀ ẹja tẹ̀ra mọ́. èmi kan wojú ọlọ́run bàbá àtàyè lọ́kàn ni ó. ojú ọlọ́run sálẹ̀ mi wò lọ́lọ́wọ́ bá fi ń pọ́n mi lé. Àyìnlá kì í dalẹ̀ o. wọ́n fi sọ tó wù ẹ́. èmi mọ̀ pé tápà lónìí gúnnú. bàbá tó bí ẹlẹ́lẹ́rẹ́ lù ló lẹ́rẹ́ àfẹ́ òun bàbá àtàkùn ni ó. wọ́n ní gúnnú. ọmọ àgùnbá gàgàrà tó kọ́ nílùú ẹ̀rú ayé ọmọ àgbẹ̀kọ dúdú. ìsàlẹ̀ kọ́nà bẹ̀ lẹ́rù àmì ó. warawa ni mo bá o. warawa ni mo bá sabati de mo bá yìí àti mọ́ra wa. warawa ni mo bá. warawa ni mo bá sabati de mo bá. ọmọ pẹ́sẹ́rù ó bọ̀dẹ̀ gbóhùn mi náà. káìpá jẹ́ sàpé mẹ́rin náà káìpá ẹlẹ́dẹ̀ sàpé mẹ́fà. ìwọ lọ máa ṣẹ̀ṣọ́ pàkìtì àgbà tí kò pàkìtì òde lẹ́hùn torí ọmọkùnrin lọ́hùn dáko. abilákẹ́ ni ọmọ tákẹ́sẹ̀ òde èrò ẹ̀yìn. èèyàn àmáṣẹ́rú eléyìí àgbẹ̀dọ̀ òun kò dẹ̀ fẹ́ràn òun náà. ṣé bí wọ́n lọ máa já ń pọ́n rorò àjàrọ̀ jẹ̀yẹ̀. à ń torí ọjà pẹ́lẹ́ sí ìjà lẹ́kùn léhùn ni gbogbo ẹ̀ṣọ̀pọ̀ lórun á máa mórílé lọ òní èrò ẹ̀yìn. ẹ kò dẹ̀ mọ̀ pẹ́wẹ́lẹ́wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. oníkálukú ló gbèdé ìlú ẹ̀kọ́ ni ó
Elégìtì fèdè ìlú ẹ̀kọ́ ni ó, Elégùn fèdè ìlú ẹ̀kọ́ ni ó. Èmi náà máa sọ pé mo ṣàtàrí bí ìdí àbọ̀dì fọ ẹ̀dà. Màá pé mo ṣe ẹ̀dẹ́kù ọ̀kú ọbí ìrọ̀rí olóṣì o. Ẹni fẹ́ fún mi ló jẹ gbèsè ẹni bá dẹ̀kú dẹ̀kẹ̀rán. Ọmọ Pétérù lọ́lá ọlọ́run ò nílé ru ẹ̀. Àwarawa ni mo bá. Àwarawa ni mo bá. Sàbàdé mo bá. Àmọ́rawa o. Àwarawa ni mo bá. Àwarawa ni mo bá. Lọ́ba ti dé mo bá. Àmọ́rawa. Wájà yẹ pẹ́. Ìwájà yẹ pẹ́. Ìwà kúnnùkù mo ti ní kí n kún gbọ́dọ̀. Wájà yẹ pẹ́. Wájà yẹ pẹ́. Wájà yẹ pẹ́. Ìwà kúnnùkù wọ́n ti ní kí n kún léwé. Wájà yẹ pẹ́. Bọ́lá ọ̀rọ̀ àgọ́ ni kì í ṣẹjọ́ aláàgọ́. Orin yẹn mo fẹ́ fi gba owó ńlá. Wọn ò fẹ́ bẹ́ẹ̀ ọmọ Pétérù mi. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ọ̀rọ̀ àgọ́ ni kì í ṣẹjọ́ aláàgọ́. Àgọ́ tó lù kàn ń bọ̀ wá lù kejì. Ọ̀rọ̀ àgọ́ ni kì í ṣẹjọ́ aláàgọ́. Bàbá Yorùbá. Pétérù ìwà àwọn ni kì í ṣẹjọ́ onígunnu. Ìwà àwọn ni kì í ṣẹjọ́ onígunnu. Ìgbóná sọpọ̀mọ̀jọ́ kòdà pàkódà. Ìwà àwọn ni kì í ṣẹjọ́ onígunnu. Ọ̀rọ̀ rẹ kó máa dojúrú. Ọ̀rọ̀ rẹ kó máa dojúrú Sọ́báyọ̀. Ìgbẹ̀yìn ẹ̀ kó dùn jọyìn lọ. Ọmọ gbọ́dọ̀ bọ̀rọ̀ bàbá jẹ́tọ̀ lọ́rọ́ kan ní ìkódà. Ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ rẹ kó má dojúrú. Àìtètè jí o. Ṣé nínú ọ̀tá ń dùn? Ọmọ gbọ́ láwọn mojí sáyé tán. Àwọn kẹ́ni màmá ní bínú o. Àìtètè wé kíá. Ìkẹ́líà. Àwọn ẹni mi wọ́n ń ṣáútà. Ẹ̀sìn mi rọ̀bọ̀ rẹ́bẹ̀ nọ́tí náà kò lè abúná. Ẹ̀sìn mi rọ̀bọ̀ rẹ́bẹ̀ nọ́tí náà kò lè abúná. Orin ti dòde ìjìgbà ọ̀rọ̀. Ẹ̀sìn mi rọ̀bọ̀ rẹ́bẹ̀ nọ́tí náà kò lè abúná. Ẹ̀sìn mi rọ̀bọ̀ rẹ́bẹ̀ nọ́tí náà kò lè abúná. Kìnìún bá máa tálákà jẹ́ ẹ̀nàbẹ̀rin rí. Wọ́n sọ pé kìnìún fẹ́ fọlù mọ́. Ìṣẹ̀lẹ̀ fẹ́ pamọ́ lọ́wọ́ yẹn náà ní kìnìún fẹ́ jẹ̀lúrú. Sọmọ tálákà wa kì í ṣe èèyàn ní. Pétérù bàtí bẹ́rù làbọ̀ mọ́. Abẹ́ ò mọ́ ní. Abẹ́ ò mọ́ ní. Bàtí bẹ́rù làbọ̀ mọ́. Abẹ́ ò mọ́ ní. Tẹ̀mọ́sá yìí jí ìjọba. Padà. Bàtí bẹ́rù làbọ̀ mọ́.
abẹ́ ọmọ ní abẹ́ ọmọ ní bàtí dẹ́rù làbọ̀ abẹ́ ọmọ ní. aláṣọ ẹtù aláṣọ bíi amúṣàyà o ọmọ aládé ládé yẹ onílé pákó kì í bá ná ṣeré onílé pákó kì í bá ná ṣeré o onílé pákó kì í bá ná ṣeré iṣẹ́ tó bá ṣẹ̀mọ́ fógún ọdún ìyá tó bá jọmọ́ fọkàn oṣù bí ó bá pọ̀ mọ́ àṣìlẹ̀ yọmọ onítẹ̀mí màmá rẹ̀ áfíríkà mọ́tì ẹ̀ka yìí la ọ́. Iṣẹ́ tó bá ṣẹ̀mọ́ fógún ọdún lọ́rọ̀ mi bí ó bá pamọ́ àṣìlẹ́yìn ọmọ onílé pákó kì í bá ná ṣeré onílé pákó kì í bá ná ṣeré o onílé pákó kì í bá ná ṣeré. Mo lálà mọ̀ dáadé owó. Scorpio. Bọ́lá mo lálà mọ̀ ẹ̀wòye. Alátìmọ́lá mo gbẹ́sẹ̀ lébè ìṣe lájọ́ ń ṣeré ọmọ. Mo fi yàtọ̀ yà kan bí kan pààrọ̀ kan. Adekunle mọ̀dé o, má fi yàn sòyàn kan bí kan pààrọ̀ kan. Pétérù jòjò ọba. Àforíta yín lọ́wọ́ kéèyàn tó sọ pé Kúnlé mo yọ̀ǹda kéèyàn tó sọ pé sẹ́ owó ìmọ̀ yọ̀ǹda ẹni ńlá ló ṣe nǹkan ńlá wà láyé tá a láyé owó ìní owó general fasia ni ó èmi náà ń gara lọ́wọ́ ṣé kìí ṣe bí ẹni pọ̀fọ́ ọ̀gá mi rárá ègbè kan ọ̀gá mi rọra. Ó ti ní pósí díndín òkú díndín odidi là ń jókòó sí pósí atare kìdí mọ ẹ láàbọ̀ sápó ńláńlá léwé ságbẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ kan léwé ràgbàgbà ọṣẹ àlàlà ló sùn kì í ṣàlàyé olórí ọ̀gá mi rọra ọ̀gá mi dẹ́dẹ́. Ìjọ ta ṣe bá kú lóko ẹ̀ wúkú Adékúnlé àkànrọmọdé tó bá wọnú lẹ̀ akúnlẹ̀ pátá lẹ́pa àṣà òkè náà owó ajé má lọ lé olówó ọ̀gá mi rárá ọ̀gá mi rárá. Torí pé kó sí díndín òkú díndín bàbá méjì ìgbé lálá ni màálù ń ké tó bá yàn wá ni mo ń pọ̀fọ̀ ọjọ́ tí òré pété bá ti rí nǹkan ẹ̀ ló máa dá tẹnu ẹ̀ sílẹ̀ yìí o. Ìyá Mako kò ní kọ́kọ́rọ́ kò lówó kò nágbára ṣẹ́ iṣẹ́ tó kó bá ṣe ó ti dá mi lójú gangan. Ìyá Mako ní ó gba tẹnu ẹ̀ ó dájú. Mò ń ṣàkọni kì í ṣe pé mo ń pọ̀fọ̀. Owó tó lọlé ológun wọ́n fẹ́ mọ ibi tí mo fẹ́ fi sí kó má lọlé ológun gbọ́ kó má bọ̀ nílé Sunday. Wọ́n ti sọ fún ẹ pé mo ń pọ̀fọ̀. Ìwọ náà ó wá fẹ́ dójú tì mí. Ṣé bó ti sọ pé ò ní dójú tì mí ni? Ṣé kí n tún sọ̀rọ̀ àdúrà kan ni? Orígun mẹ́rin ẹ̀yin wòlíì lẹ máa sọ mú wa ní ṣúgà á ní. Ẹnu yọ ẹnu rẹ ni kọ́ máa fi sọ̀rọ̀ ẹ̀ dá mi lóhùn jọ̀wọ́. Owó àdúrà mi ń pọ̀. Mo lè dọ̀bálẹ̀ gbowó wòlíì nítorí ẹ̀yin lẹ mọ́ bá ẹ ṣe bọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀ ẹ̀yin lẹ dàbí representatives níwájú Ọlọ́run. Ọkọ fún mi láyọ̀ ohun tó nóbù mi ń gbọ́ owó mi dá o. Mo fi jọ arábá bí olówó ìyanu mọ́ ni mo fi jọ aláwádé mi tó ń jẹ ṣẹ̀fíù bàbá rábíà. Ó ní ọ̀gá mi rárá ọ̀gá mi rárá. Ìlú gbọ́dì kọ́bí lóbi ti ń tà kò sẹ́ni lọ́lú àkọ́bí ìlà ìrówó mú délé owó máma bẹ́ẹ̀ pé ní iṣẹ́ àmì àṣẹ
ọwọ́n romi bàbá oníbejì ń gbọ́. Ó yá nítorí bàbá oníbejì ẹ ṣe báyìí. Ẹ̀yin lábí mọ́ ti ó yá. Ṣeré mọ́tìkùn lẹ́lẹ́ Àyìnlá. Wọ́n fẹ́ kó máa jọ tolúwayé. Mo gbọ́dọ̀ tí bàbá síbẹ̀ sọ́lẹ̀ kan ọ́nìtà ìdè nìyẹn. Tàbá ń kọ́ bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká dé bẹ́ẹ̀. Àwọn kan wà tí ọmọ gbọ́ láwọn ìdè bá lórí wọn yí àwọn náà. A ní ẹ wò ó. Àwọn ń ṣe bí Dr. Magba làwọn mi ò máa ní fowó iléeṣẹ́ rí. Òun ní sára láwọn bá ní Ayíndé Dr. Magba làwọn mi ò máa ní fowó iṣẹ́ ọ̀rẹ́ wa ní. Máyégún jẹ́ náírà. Ọlọ́run ló jẹ́ kórí bẹ́ẹ̀ Àyìnlá mi Augustine. Bàbá takàn ní Adé. Bàbá rí kejì máa wọlé o. Bẹ́yọ̀ kan bá ṣẹ tara wọn sí lọ́wọ́ bá ní má tún tara wọn ṣẹ lọ́wọ́ bá ìwọ máa jó máa yọ ní tiẹ̀ tó bá ti ń jó tó sì ọmọ mi aláṣẹ Jasmine tó kárí ayé àwo tó bá gbẹdú òun mọ bá mi ṣayé ńkọ́ mò ń gbọ́. Báṣájì òkúra alájá sí kólé rọ́gọ́ sí mi ìgbà tó nílé rí. Ìṣe ló sáré ṣe èdèkì. Ajá tó bẹ́gì. Lórí ilé alájá sí kólé rọ́gọ́ sí mi nínú ṣe náà tẹ́ pákó gẹ́dú sí. Ọ̀fọ̀ parun ṣe mọ́. Ajá tó jì lọ́jọ́ sí ọparun ni. Igi tí òun náà fi ń ṣe nísẹ̀yìn. Ewé tẹ̀ ń bọ̀ lẹ́yìn ẹ try láti fi tagbá ṣe o ẹ fi tagbá ṣe. Wọ́n wá sọ́kọ̀ bí èrè ni o. Wọ́n wá sọ́kọ̀ bí èrè ni o. Owó bàbá àbẹ̀jù gbogbo lẹ́nà ni ó kí ẹ̀ wọ́n dẹ̀rẹ̀ lájẹ́ wa. Gbàtò mi ojí ìṣòro. Yíba. Ọ̀sán o, má ṣe kó bá mi mọ́ o. Orin takọ̀ débẹ̀ lọ́jọ́jọ́ yẹn. A máa tún kọ́ Pétérù. Pásátọ̀ sọ wípé ó ti kọ́lé. Mo dẹ̀ dráàpù ẹ̀ mo ṣàmì. Ó ní pẹ̀lú spíkà kan yẹn mo ló lè kọ́lé o ó lè ralé o má gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́ ọ̀sán mọ́ọ̀kì yẹn mélòó lára mi ṣé nínú bluetooth kan yẹn ìlú bẹ́ẹ̀ ègbè ló sọnù bẹ́ẹ̀. Ṣé yẹn ló ṣe fẹ́ kó bá mi ní. Ṣèbẹ́ yàdọ̀ náà lẹ́ṣẹ́ láti lé èmi pa ni mo lulu o. Ṣèbẹ́ yìí lẹ́ ń ṣẹgbẹ́. Ṣé yẹn ló ṣe fẹ́ kó bá mi ní. Ìyẹn ò ní ká torí ẹ̀. Àsìkò lóde ọmọ tí bàbá wí nígbà ń tọ́. Mo pe Tósì ó lóun sá fún kòrò mo pe Jóòrè ó lóun sá fún kòrò mo ṣerédèrè pàǹpọ̀nà ẹ máa ṣe bínú. Ṣé bí wọ́n gan jẹ́ ń bẹ̀
ó wá kó wá ń kọ́ ó máa ṣe kí ni agbowó. ó ṣe ọba dáre ó ṣe ọmọ Ṣọ́báyọ̀ ìgbẹ̀yìn ní ẹ̀rọ ìgbẹ̀yìn ní ẹ̀rọ. Ṣọ́báyọ̀ wọ́n máa jẹ́ máa jó ọmọ màjọ́dún lọ́ba tó jọ́ títí tó pẹ́ mọ́ bọ́ lọ́ba yóò lẹ́jọ́ sí. Abilake ni ẹ mọ ni o ta kẹsẹ o pẹ̀lẹ́ ọmọ Ṣọ́báyọ̀ mi. ọmọ jakọ roro àjàrò jẹjẹ ìtọ́pọ̀ṣà nílé lábẹ́tọ̀lù mọ̀tiwa ìlú adigunlájàmọ̀ àwòrán mi tọ́gbọ́lájà sí. mo kí ẹ̀dọ́gba aṣòfè mi ẹ̀gbọ́n wa ní. àgbà ni ẹ láàrin gbogbo wa ohun tó máa fi ṣàgbà nínú owó nínú ipò nínú agbára ọlọ́wọ́n bá òní fi wọ́n ẹ láyé títí bàbá àbèjì ó ní ilé òun ńlá. onímọ̀lọ́ pamọ́lọ́ onídùúrú gbọ́dúrú. Ṣọ́báyọ̀ aláwùrẹ́ mẹ́ka tí wọ́n mo ti dé bọ́lẹ̀ kọ́ máa lè rọ́gbọ́ mo ti fẹ́ ti tún àdé kọ́lédé mọ́lẹ̀. ọ̀nàrẹ́bù Ṣọ́báyọ̀ mi ọmọ ẹ̀gbọ́n ẹ̀kún kan. ọmọ Ṣọ́báyọ̀ máa wò lẹ́yìn ọlọ́ládé ọmọ abanitọ́gbọ̀ yóò ṣe o ọmọ Ṣọ́báyọ̀ ọmọ gbà fún ẹ̀ tó omi. akásùtì mi mọ́ ohun mi ń kọ́lé mọ́ mi ọ́ ayálàlú bá rí ká yẹn ni. yéèbà èmi náà bíi ti Ṣọ́báyọ̀ òun tí mo sọ fún Pétérù mo ní lágbára Ọlọ́run ọdún méjì wàásù 50 tó bá lọ́nà mo fẹ́ fọmọ kékeré kó mọ ní Ọlọ́run máa jẹ́ rí bẹ́ẹ̀ mo tún fẹ́ ṣe òun àgbà rẹpẹtẹ. ọmọ Ṣọ́báyọ̀ máa wò lẹ́wọ̀ ọkọ ọmọ mi ọkọ ọmọ mi. bàbá rẹ̀ ti tọ́gbọ̀ lọ́nà ọmọ mi. kò kọrin oníjùjú lọ́jọ́ yẹn ara la máa kọrin. gbogbo oníjùjú mẹ́rìnlá níjọ́ yẹn Ògúndélé máa kọrin iṣẹ́ sílẹ̀ ẹnìkan ló máa pẹ́ràn ẹnìkan ló máa pẹ́ràn ṣùgbọ́n mi ẹ máa forí mi làjà yẹn ni. èmi ni mo máa kọrin Àyìnlá mi Augustine. ó ṣe ẹ̀gbọ́n mi máa wọlé ṣé lè yóò yẹ wá kí la fẹ́ kọ́ lórí tẹ́nìkan òkọ tẹ́nìkan òrírí ọ̀sán rẹ̀ gbọ́n mi ṣẹyẹ. kó bá mi tọ́jú Honorable Ṣọ́báyọ̀ tó bá di sínétọ̀ lọ́la ẹ má bá wí iṣẹ́ Olúwa àwa máa rí di ni. kíkìdá tó bá di sínétọ̀ lọ́la ẹ má bá wí iṣẹ́ Olúwa àwa máa rí di ni. ọ̀sán mú ń bọ̀ sínétọ̀ lọ́la ọmọ Ṣọ́báyọ̀ mi. ẹ pé sínétọ̀ lọ́la ọmọ Ṣọ́báyọ̀
sínétọ̀ lọ́la ọmọ Ṣọ́báyọ̀mí. Sínétọ̀ mo pé sínétọ̀ lọ́la ọmọ Ṣọ́báyọ̀mí. Abilake mo ní ó dákẹ́sẹ̀ ọmọ Ṣọ́báyọ̀mí. Oyè pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kwá sí o. Yes sir. Yẹ pẹ̀rẹ̀ kí bẹ́ẹ̀ kwá sí o. Ẹ má yẹ pẹ̀rẹ̀ ààrẹ mu. Mélòdì lọ́dọ̀ mi. Yẹ pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kwá sí o. Thank you. Ẹ má yẹ pẹ̀rẹ̀ ààrẹ mu. Mélòdì lọ́dọ̀ mi. Yẹ pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kwá sí o. Àmọ́ alábẹ́rẹ́ mẹ́ta ní ìlú ti Ìṣàgá o. Ó ló kọ́ fún wọn, ó ló kọ́ tẹ̀yẹ́. Ìkọ́tẹ́kù ló fi rọ́gbà ṣọṣẹ́ wọn lóore, wọ́n tún bínú. Adégbòyún wo máa pè ẹnu jọbí. Àwa nílé àmájọ òkú díẹ̀ bàbá ta ló jẹjẹ tí ẹ láàyè. Àwọn ọlọ́mọ bàbá àdúrà máa gbá gẹ́gẹ́ bí mo ṣe ń kọrin wà láìta láàyè àjọra wa. Adégbòyún ẹnu jọbí. Ṣé borí ló bá yín ṣe? Ẹ̀yin tó gbá tàdánù nínú eré gospel rẹ̀. Orí ló bá yín ṣe. Ṣọ́báyọ̀mí o. Adégbòyún mọ̀ wọ́n mọ̀. Fún mi láyọ̀ súnmọ́ mi. Ó yá nítorí ọ̀nàrẹ́bù. Orin tá a bá ń kọ́ kò dẹ̀ lè ṣá. Ṣé wá? Gbọ́. Ẹ̀yin tẹ́ wá ń jókòó lè rẹ̀ yín. Mo lè nínú rẹ̀ wọn aláṣọ mọ́tì tó tún gbé kíní tó wí dé. Orin tá a bá ń kọ́ kò dẹ̀ lè ṣá. Ẹ̀yin tẹ́ wá ń jókòó lè rẹ̀ yín. Say what? Ọmọ kí ló sọ mi bẹ́ẹ̀ ò sọ̀rọ̀ fún wọn. Máa jókòó bí àtúnṣe àbẹ̀bí à. Ó ṣe ọ̀nàrẹ́bù. Ó ṣe kan Ṣọ́báyọ̀ mi tiwa. Ó ṣe ọmọ Ṣọ́báyọ̀ tiwa. Ìjọ tó bá ń gbóyè kò lè rẹ̀. Orin tá a bá ń gbọ́ kò dé lè ṣíà. Torí pé gúdúgúdú kan yí àlùkò lélẹ̀ kan ṣàkà kan orin kan ọ̀rọ̀ ní á. Ẹ̀yin tẹ́ wá ń jókòó lé rẹ̀. Ọmọ Ṣọ́báyọ̀ náà wọ ọba. Ṣọ́báyọ̀ ìkòrọ̀lá dára o. Ìkòrọ̀lá. Orí bá jọba lọ́la o, ó sì máa débẹ̀ o. Ògàn kó ná rẹ̀ lọ́wọ́, ògàn kó ná rẹ̀ lásọ. Ṣọ́báyọ̀ wá dé nira tata, wá dé nira pọ́nlé. Honorable, torí bá jọba lọ́la o, ó sì máa débẹ̀ o. Àyà mi ò já o, òye. Àyà mi ò já láti bíbélì, epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Àwọn ọmọ ẹdújọ mímí àdàgbà.
ọmọ Kẹ́hìndé mi àbẹ̀jẹ́ Táyé lolú mi Àríkẹ́. bí mo ṣe gbé Táíwò Kẹ́hìndé tèmi gangan nìyẹn lẹ́ni ogún ọdún wo làwọn ẹdún jọ bí ọmọ Àyìnlá. ẹni bá lóhùn ṣe ti yẹ bí ẹkún ní ṣe gbére. ìyá méjì sórí ohun tó lù yẹn ó yẹ kó lè ohun tó máa ń lù fáwọn méjì nìyẹn. ẹ̀yin náà lẹ́wọ̀ ráyé. alòlù gómi ẹ̀kọ́. ìjọ lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wọ̀ ráyé. ọmọ inú mi dùn. mọ̀dẹ̀rẹ̀ dùn jàbí ọmúnú rẹ̀ dùn. mọ̀dà títí rẹ̀ títí ọmọ mi. Samek Entertainment. èmi fẹ́ sọ tó bẹ ní inú mi fún Samek lè ní. àkọ́kọ́ ìbò tí o máa kọ́kọ́ gbọ́ lámẹ́ta. títí aláyọ̀ máa wò lẹ́wọ́ mọ́ mi. owó tó jáde ẹ bá ti ná fún ẹ máa kó bọ̀ ń bí ni o. mọ̀ọ́dẹ́dún jọbí $50 tó wí gbọ́. ṣé kò ní fún mi lówó mi ni bàbá àkànní o. títí aláyọ̀ máa wò lẹ́wọ́ mọ́ mi. Dandanjẹ́ kì í ṣe wo. Kì í ṣe wo. Kìí ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀ ẹyẹ lè pa kádàrá òfò. alárẹ̀mú ọlọ́run nínú mi ọjà ẹ̀rọ kan mi o. fídò ọmọ tá àdúgbò mi o. ọlọ́run nínú mi ọjà ẹ̀rọ kan mi o. Asa wípé kájọ máa rí ṣe ládùúrà láti wá. Táyé lolú kò dé kọ́dé làwọn ta kò tó lójoojúmọ́. tiẹ̀ náà àdáyọ̀ ọmọba. owó bàbá Fẹ́mi ṣáàjì wo pé bàbá Fẹ́mi ló náwó lọ́wọ́. Prince Ọláolúwa láti ìlú Nàìjíríà ẹ ṣé àdúpẹ́. tòrẹ́ ní tó bá ti pọ́n nílé yẹn là máa pọ́nlé. sọmọpẹ́ ní báyá ní sí yẹn là máa yẹ sí. àyàfi tí mo bá dalẹ̀ o. eégún tó nágọ̀ nígbàlẹ̀ kí n bínú lọ́rọ̀ tèmi. ojú larí ọmọgbà làwọn lóní kíkì ẹ ò máa wọlé o títí.
àyàfi tí mo bá dalẹ̀ o. ojú ọlágbẹ́tọ̀ jẹ́ wá síhùn mi o. gbogbo lẹ́lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ ojú ọlágbẹ́. ó ṣe sálómi ìlú Chicago ló dẹ̀ wá sólókì. èèyàn ti bàbá rẹ̀ ìwà ń jayé ọlọ́ba tiẹ̀. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ orin wo lẹ fẹ́ ọ̀rọ̀ wo lẹ fẹ́ ìlú wo lẹ fẹ́ ẹ wá gbà á lẹ́tọ̀ ní Maryland làwọn gbé. bá Amẹ́ríkà ṣe tóbi tó. tẹ́ ẹ bá bá pa kọ́sọ́nìs ẹ máa bọ̀ ní Maryland ẹ wá kọ́ṣẹ́ wọ́. Ọlọ́run ló kẹ́ Maryland. bójú lórí lẹ́ ń fẹ́ tí o ṣe kọ́pì ní òṣìṣà àwọn àgbà nínú eléré ńlá. Egbe lẹ́fẹ́ division of labour yẹn. Maryland ìṣàjẹ́ lọ́gà. èjìrẹ́ Adégbòdù o. wọ́n lọ́wọ́ lẹ́bi tọ́ mi ní òkè ẹjọ́ mò ń bẹ nílé Adégbòdù mi èjìrẹ́ mi lọ́wọ́ wo. àwọn sanilé wọn ọmọ jọ òkú nìyẹ ọmọ tó wọ́sọ̀lá o bàbá ta ló jẹjẹ tiẹ̀ láàyè. oyin ìgàn oyin ẹni sọ́nìlú awẹ́ ọmọ jọ òkú nìyẹ. bàbá ta ló jẹjẹ tiẹ̀ láàyè o. èjìrẹ́ Adégbòdù èjìrẹ́ ọmọ Adégbòdù ara yìí ń bẹ lẹ́yìn ẹ̀ o. èjìrẹ́ ọmọ Adégbòdù ara yìí ń bẹ lẹ́yìn ẹ̀ o. orí ẹ ló gbé bí ti bàbá lọ́jọ́ tó jèrè tó kéré jẹ. Àdùnní sálẹ̀ yàtú mi o. ẹgbọ́n mi Àdìsá gbọ́ná gòjé master Àdìsá rádé mi o akọrin bí ẹni kọ́mọ́lé Yusuf ẹ̀dá dúró nítorí gòjé mólómóló. orin Àdìsá àwọn pè ẹni bá mọ lórin ẹ jẹ́ ká sọ èmi mọ lórin ńlá Àdìsá rádé mi ẹ̀gbọ́n mi ni. Àwọ̀ àdéjù mọ́ mi o. Àmọ́ o, Àdìsá. Ẹyin máa ní gòjé music ẹ bẹ̀rẹ̀ jọ. Ọmọ panáwó dán, ọmọ owó ṣẹ́ iná bí dán, ọmọ bí dán wá ṣeré. Ìṣe náà ti kà ó lè lẹ̀. Wọ́n jẹ́ wọ́n mú wọ́n jẹ́ kúndú yẹn lájẹ́ tí ẹ bẹ̀rẹ̀ jọ. ọmọ wo dán padàn iṣẹ́ ọmọ fi dẹ́ iṣẹ́ padàn ọmọ wọ̀wọ́ iṣẹ́ padàn ìṣe náà ti kà ọ̀lẹ́lẹ̀. ẹ padà síbi tí mo ti bọ̀ wo ìyá mi máa wọlé wo. ọmọ kánà ẹrẹsẹ ọmọ adùn rẹ fọṣọ mama wa. ìta òṣùgbọ́ ń bẹ ní kẹ́nẹ́ o. ọ̀làwálẹ̀ ní ìwọ̀n pé mo ń bọ̀ màmá mi. jíde o
Akin Ọláwálé wẹ́rẹ́ lẹ́yìn ẹ̀ òun jọlá ìwà rẹ̀. Ẹkúndayọ̀ wẹ́rẹ́ lẹ́yìn ẹ̀ òun jọlá ìwà rẹ̀. Ìwà ló yẹ ká lò, ìwà ló yẹ ká lò, inú bíbí ìyẹn ò dá nǹkan. Oṣù Fúnkẹ́ ọmọ làlá kan ní Fúnkẹ́ ń kọ́. Ọlá fún mi kẹ́mi ìsùn tí mi ń kọ́lé. Ọláwálé dọ̀bí mi ò important. Amọ̀sẹ̀lẹ̀ sí ọmọ tí ìjọ mi mọ́. Ká padà sórí ẹ̀, sórí Ọláwálé. Èmi la ó mú wọn lálá ó mú o. Wọ́ọ̀kẹ̀ ẹnu. Fídíò ta nìyẹn o. Tàbí ń sinmi lé lórí ẹ padà síbi mo ti ń bọ̀ yẹn. Fúnkẹ́ bẹ́bí mi ò kú palẹ̀mọ́ 27 tó ń bọ̀ oṣù yìí Adékúnlé. Fọlọ́fọ̀rọ̀ yẹn. Bálàsà NSC ní $15. Ó ṣètò fún bọ̀ ọmọ Adéṣọkan. Jazidi bó fẹ́. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ l'Amẹ́ríkà. Báwa kò bára wájà ní Maryland à ń ṣe fàájì ara wa ni. Àsìkò ti tó ká ṣe rẹ́kọ̀dù kan. Akin àfikò yá lídìí iṣẹ́ yẹn. Torí ẹ mọ̀ lọ àfẹ́ lọ kọ́rí ti wá sọ ní rọrùn. Ó ṣe fọ́nkì ẹ̀ àdùn ní àyíbá. Fọláṣadé mọ́ngì ẹ̀ Fọláṣadé ní yẹ́sírì. Mo wà nílẹ̀ aládùn ní mi. Ẹ jẹ́ ń bẹ̀ ẹ́. Bóyá kí n bá aládùn ní mi ẹ jẹ́ ń bẹ̀ ẹ́. Ògúndélé bóyá o abẹ tó yẹ ọjọ́ òbẹ̀. Táyé bóyá o abẹ rí ẹ ọjọ́ òbẹ̀. Ẹ̀yin ti Chicago ẹ lọ gbọ̀gà. Sólógì ẹ̀jẹ̀ ti gbọ̀gà. Ẹ̀kan ṣágídí ni ẹ lọ gbọ̀gà. Dùrù tó ní kì nínú tó ń ṣàwọn tó máa wá kọ́kọ́rọ́ fúláàtì kiri. Jìtá wá tó sí ìso ọbẹ̀ ní Maryland tí ó kì í fọwọ́ sùn. Ẹ jẹ́ ń bá aládùn ẹ jẹ́ ń bẹ̀. Ọmọ Adégbòdù mi táyé rẹ̀ o. Sólógì àwọn sábúlọ́gìsì nítorí Adégbòdù ẹ jẹ́ kí sáré ṣe báyìí. Ó ní bọ́lá ń bá lòun ò ṣe mọ́. Nígbésí ayé ọmọ ẹ̀dá bíi ti náà ni. Ọlọ́run máa yọwọ́ lọ́rọ̀ mi. Mọ̀dà wà lásìmí lágbàdá àmì o. Mo lọ lẹ́gbẹ̀ẹ́ títí lọ́jọ́ kan. Orin mi kọ́ rárá. Orin ọmọ Adégbòdù ní èjì rẹ̀ o. Bọ́lá ń bá lòun ò ṣe mọ́. Nígbésí ayé ọmọ ẹ̀dá bíi ti náà ní sáà. Ọlọ́run máa yọ wọ́n lọ́rọ̀ mi o. Mọ̀dà wà lásìmí lágbàdá. Ó ní Adégbòdù twins. Àwọn làwọn kúrẹ́. Ẹ bá mi tọ́jú Bùkọ́lá. Ẹ̀gbọ́n yìnyẹn Bùkọ́lá ọmọdé gbòdù. Ìyá Kúdírà máa wọlé ìyá wa. Ní kẹ́nẹ́ retí.
àbíhùn rẹ̀ fọṣọ ni ìyá mi ni ìta Òṣùgbó ó ń bẹ ní ilé tiwa mo yẹrẹ ọba mo fìrù yẹrẹ ọba mo fìrù yẹrẹ olóṣù ọmọ àbúrò rẹ̀ fọṣọ ni ìyẹn ní Ìjẹ̀bú o. ọlá lọ́jà kórìí bẹ́ẹ̀ bàbá tẹ́dún jọ́bí máa bá kúnlẹ̀ rọ́gà sí mi ọlọ́run ló ṣohun gbogbo nínú gbogbo. mọ̀ dákúndínlá ẹ̀jẹ̀ ń kọ́rí ọmọ ẹ̀ fún un tó ń bọ̀ nínú iṣẹ́ náà kúnlẹ̀kúnlẹ̀ o. àná láwọn balẹ̀ mi ń fẹ́ lórí ẹ̀mú tọ́ba láwọn fẹ́ mi tí mo tẹ́lifà fọmọ ọ̀dẹ́gbẹ̀ lágbà o kọ́lọ̀ máa sábì tí mo ní dábàá mọ́ fẹ́ mi. orí afẹ́ lómi lówó ó lè sọ́wọ́ dábàá mọ́ yẹn mú. orí afẹ́ lómi lọ́kọ̀ ó lè sọ́kọ́ dábàá mọ́ yẹn mú. àná láwọn balẹ̀ mi fẹ́ ọlọ́run ló ní gbọ́dún gbọ́pọ̀ kó pẹ́ gbọ́dún gbọ́pọ̀ tọ́pọ̀ ọlọ́run ṣàníyàn. máa fa Amẹ́ríkà náà bẹ́ẹ̀ mi ẹja jó ó ní ọ̀rọ̀ ọlọ́run ìyanu ní Kúdírà ọ̀rọ̀ ọlọ́run ìyanu ní wúrẹ́ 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 excuse me dance. mo lọ́rọ̀ ọlọ́run ìyanu ní jẹ́kọ́mọ́ ọ̀rọ̀ ọlọ́run ìyanu ní. mo tún sún síwájú ìtakùrẹ́ ìyàdúnìyàn ìyàdúnìyàn ó ń bọ̀ ilẹ̀ rọra ṣe ayé gbà jẹ́jẹ́. Buhari ọmọ Musa lóní oòrùn àná oòrùn ní. ọlọ́rọ̀ ọlọ́run ìyanu ni ọ̀rọ̀ ọlọ́run ìyanu ni. mo lọ́rọ̀ ọlọ́run ọba ìyanu ni ó tó sọ ọ̀rọ̀ ọlọ́run ìyanu ni. ó yá torí bàbá ẹ̀dúnjọ bàbá rẹ̀ dúnjọ bí. ẹ ká lọ sórí màá kó sá bàbá ẹ̀dúnjọ bí. Bàbá ẹ̀dúnjọ bí. Bàbá ẹ̀dúnjọ bí. Let's go. Ó yàtọ̀ mú nílé ìsàlẹ̀jọ tàlẹ̀ sọ pé ẹ wá wá. Augustine Àyìnlá o. Ẹ̀sà tọmọ nílé ìtàlejò tàlẹ̀ sọ pé ẹ wá wá. Àjàní o dìde dìde pọ́npọ́n. Abẹ́jọ́yè máa wọlé mọ́ràbá o. Amọ̀láyé ó tán Àjàní Adé. Wàláì Samuel wo máa gbé Àjàní yẹn yàtọ̀. Ọmọ Àjàní ọkọ yẹyẹ sámẹ́. Orí burúkú oníkan Àjàní Adé. Ọkọ yẹn tún débi wo máa gbé ọkọ òkú ọ̀run. Sórí àìkòkú ló kú òye. Ọmọ ta ní fọwọ́ ṣe ṣẹ́gun ṣẹ́gun. Ilé alájà nílé ní màá wà ọjà ní sí ẹ̀yà tó. Èjì rẹ̀ ọmọ
gbódùn ní Nàìjíríà dé mo rántí ọdún 2002 tí mo lọ ṣeré láwẹ́ àwọn jáde wọ́n jàmàlà èmi wọlé wọ́n ní dòwú wọn lówó lẹ́yìn Àyìnlá mo tún rántí ní Mariana ìyẹn lọ́jọ́ tó ṣe láṣọ ìyẹn ti bùkọ́ lábẹ́ rí wọ́n ní ìdòwú wọn lówó lẹ́yìn ìdòwú wọn nìyẹn àjọrí bákan náà ní ìyẹn kúrẹ́ ó ṣe mọ́ kí ẹ àyà ni ó ní kòtò rẹ̀ gbégélé rẹ̀ ó. ẹkùn palẹ̀mọ́ mi ní Virginia ọ̀tọ̀ ní Tọ́lá Sunday tẹ́pìrì tó tún bá lọ́nà ìyàjọ máa gbà fúnra wa ní March. kòtò rẹ̀ gbégélé rẹ̀ ó kòtò rẹ̀ gbégélé rẹ̀ ó ọmọ aráyé lé o wọ́n gbẹ́ kòtò sílẹ̀ tẹ́ nílẹ̀ lórí wọ́n ní káwá wá súnlé irọ́ ni wọ́n fi pa tí pẹ́pẹ́yẹ bá jókòó tá ń kọ́ omi ní òfìsù. ìpọ̀rí ajá ó gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. àná kí wa lẹ́yìn wọn fẹ̀gún sọ́wọ́ àná fi wà lójú wọn bàtà sẹ́nu wọn. ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ àbálùjẹ́ lẹ́rú bá jọba o sẹ́rú bá jọba o èèyàn ló ò ní kú kan. múlẹ̀ àgọ́ ló máa dádì ẹgbẹ́ yìí o àgọ́ ló máa dádì ẹgbẹ́ yìí bàdìyẹ kókó bàdìyẹ lọ́pọ̀kan kùlẹ̀. Pàgò ló máa dẹ́dí ẹgbẹ́ yìí. Orí ọdún o. Ibo ló fẹ́ tì mí síná kó lè ọkọ̀ sí mi Ọlọ́run lónìí dáadáa. Ìṣe mi mọ̀ ọ́n ṣe. Ìṣe agbára mi. Tóbi mi ló fi dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ló fi dá mi sí o bàbá. Ìjọ gbọ̀n mi mo fẹ́ tuntun gbà. Tungba mama rẹ ẹkọrin ọmọ pẹ̀lú àlùyọ. Dájọ́ máa bẹ̀rẹ̀ tó ẹsẹ̀ tó máa sì ga. Ó yá tí n bá ń pè ẹ́ ara yẹn kó màmá gbọ́gbọ́. Akin Melody ó yá kẹ́kọ̀ọ́ tuntun gbà. Ó má bùrù tó máa tún dábàá rẹ̀ o. Tí bá ń pèdè sẹ́ra láti gbó. Ọ̀sán ó ti lùlù rí, ó ti lùlù rí. Ọ̀sán lùlù rí, tọ́kù sí àlọ́ wòrán. Kúnlẹ̀ pẹ̀lẹ́ rí tọ́ngọ́rí dẹ́kìn lọ wòrán. Ó ti pèdè sẹ́ fídíò pákó sí àlọ́ wò. Onya Fẹ́mi Sọ́là wọn mú omi. Àjọ máa jà sáfẹ́ dọ́là Fẹ́mi Sọ́là ló jà sá. Ọba Jàsá. Ọ̀sán ti lù lórí fọwọ́ gbórí títà kan wòrán wọn. Àbúrò Láyínká. Táyé ti lù lórí tóńtóńgbá. Augustine Abẹ́jọ́yè. Abẹ́jọ́yè náà rè ilé mi náà ni mo jòkó sí.
kíkí yín náà sanwó tíkẹ́ẹ̀tì lèmi ń bá fẹ̀yìn kẹ̀kẹ́. ọ̀la yìí yóò tó. àpòpọ̀ iná. bóyá ẹ̀sà ti fẹ́ ni mo pè ọmọ sọ fáyọ̀ tó ń gbà ó lè tó ń gbà ọmọ dàásà ọmọ bẹ̀rẹ̀ tó. Ose Sola, àwọn tọ́nọ́rẹ́ bù mí, àwọn tí gúnlẹ̀ mo ń gbádùn rẹ̀ o. Mo ti rẹ̀ ní tó dára lọ́kàn ọkàn mi mọ́. Padà. Ẹlẹ́mọ̀ bá jù. ṣáyó àlòmọ́ wà. Bí mo ṣe gbẹ̀dẹ̀ sẹ́, ó jọ bí ti tàwọn kan. Níbi máa ń lanu tí mákàní tí mo rí mi tí bá ti rẹ̀ ní tara rẹ̀ náwó tó náwó mi tó náwó tó mi. Mo fi jọ láyé kára àdìsá rẹ̀ mọ́ mi gan wá. Àdìsá rẹ̀ o. Amáradé jù mọ́ mi, aládìsá yẹn ní gòjè mástá.